Oluwa o po ni ba ti agbara o mi ase le e so kale gbogbo eyan mo ere e ta Jesu nitori ola to po ni ba ti agbara o lo pe ni o ni ki lo sinu aye lati lo ba gbogbo e dai ti o ase bu o ba o eleju mari ni bi ni awu ma se pe ah oba ti ko di ko pada rararara o seya ni eh ali eh ali ta ko kabe si e se o se n ko adura wa ah e ma se eh o ni e se eh baba god agenda mi ti gbogbo wa fun ni Jeep. Alors, est-ce que vous, le père, quoi, l'ami? Est-ce que vous,